ni ala nari an nasori le ja annama ni ti aba wa koja lori ni gbogbo ala si koja lori e Allah ma mi ko illa waridha ko se ti o ni fara kun yo ra elomi dara ni yo ju elomi die yo ju elomi yen yen la ilaha illa Allah disiru ala nari lazi hamma gbogbo ala koja nbe ka pe fir jolo ni be ja fir do ni be ja e jo ni سراتون جسرهم متى على النار كابو في زرعون في بيت الجنة الجنة هي أما ولوك وولا سيكوجالا نشي ديسا الجنة بيت كلا وارتا كوجا يجوا وارتا الجنة بيت ينو مبيا بي كنتيني في ولا انتابوي وولا سيكوجالا نشي إسالي ريني نجا نمو الله أكبر إنا تنبينو ina tin bi sira atun disinu awon alawada kan awon pe nta awon bene ara awon ke yen kan ti o ja pupo ni won ni olorun ti fun pa yere ri la igba nu won ti ba pa yere se won ni ko ina ni be pa re ni omo mo ko se abi ko ni ko lo pa yere mo fun re fun ara wa ni pa yere ti ara wa ali pa yere bayi e won ni feeling se ti ko bi e ki ko bi se bi na no tan na ni ọmọ èèyàn ojoojúmọ́ là ń sọ ọlọ́run ojoojúmọ́ àwọn jẹta fíjìtàn lọ́dọ̀ adọ́ńblò jẹta abẹ́jà kí ẹ sì mọ kí ẹ mọ lọ́dọ̀ ewu bọ́ọ̀bù pipeline kí wàá dínà hàn ọ̀báyà wọn ní òbá lọ. Ọwa lé ọlọ́run bá mi, ó lé bíríjì yẹn, ó lé ẹ̀ báyìí. Ìdáhà ìlú ọlọ. Judgment ground. Paradise. Bíríjì yẹn wá ní ibi ìrìn jà ánà. Gbogbo aláwọ̀ akọjá láti bí lákọjá mi báyìí. Everybody, ó wá tí ń rí ó dà gẹ́gẹ́ bí owó aláǹtakùn, ó mú ó dà gẹ́gẹ́ bí abẹ́nu. Bẹ́ṣẹ́ yẹn bá ti wá pọ̀ sí ní difficulty tí ó fi kọjá mi. Ọ̀kadé Bùmẹ́ntì Àwùzẹ́ra Amúrídà yìí ná Tàṣùkù Àléìkà Ṣubúlá ní Ẹ̀mí Sáàsì. Ẹlòmíyàn ẹ̀rù ẹ̀ṣẹ̀ tó ń mú tó bá ti kọjá mi. Ẹsẹ̀ lábí ẹlòmí ò fi kọjá tí bá ti ń kọjá tí abẹ yẹn bá ti ń ké lẹ́sẹ̀ tí ń dùn yóò mọ fẹ́ jáwọ́ yóò tún mọ fọwọ́ mu báyìí yóò tún ká ní padà kó gbára rẹ yóò bẹ̀ ẹ́ tó kọjá yóò padà já sí mi. Ẹlòmí sọ́ọ̀kù yẹn lòún sọ́ọ̀kù tó fi débi. A nìkan ọ̀n wà kọjá lórí ẹ̀ ọ̀n kọjá kò ní dàbí abẹ lẹ́sẹ̀ tí wọ́n kàn lábọ́ kọjá bá ṣe ń rìn. Nítorí pé Olúwa mi ti járí jì wọ́n ẹ̀rọ ni wọ́n ẹlòmí ò tiẹ̀ kò kọjá ni. Alábi yóò kọ́ ẹnì kan níbi ẹ̀wọ̀n kọ̀ọ̀kan kọjá ni. Bọ́n ẹ̀ bọ́n ní kọjá mi yé. Ọlọ́run àti ọ̀gbẹ́fà bí ìsàlẹ̀ lọ sí ìrù ẹ tó bá jà kùkùkù yóò jà bọ́ síbẹ̀ ibi tó ń dé sí ìdá o. Ọlọ́run jà bọ́ síbi tí ò dá. Ìzáwọ́n lè kó fi àṣàmì wọn dá àṣà ìka wà ní àtà fún. Ìzáwọ́n lè kó fi tó bá ti ń jẹ ọmọ àwọn ọmọ náà sínú lájà ànámà sàmì ìhùwù là á ṣàì pàrọ̀ wáyé àtàkù ilé yóò máa gbin ní kò tí ì tó alẹ́ntàlá àti kọ́ọ̀lá àti alẹ́mí màsí. tí mo fọ ọmọ náà bá kú bẹ̀ náà ọlọ́run wàá bèrè wọn pé sọ ti yóò tó ní ọlọ́run tọ́kù ni alẹ́mí màsí kò tí ì tọ́kù ọlọ́run bẹ̀rẹ̀ alẹ́ntàlá sọ ti yóò alẹ́mí màsí tọ́kù lẹ́yìn. Ibi tí mo fi dé. Tí ẹ bá wọ ojú máa tí mo sọ yìí, ni ó fi mọ̀ pé tí ń jẹ́ iná ìbínú ọlọ́run kì í ṣe 19%. Ìbínú ọlọ́run ọlọ́run fi ná represent. Gẹ́gẹ́ bí ìkẹ́ ọlọ́run ṣe represent àjẹmọ̀. Ọ̀gbẹ́ bá wà máa ń ròyìn àjẹmọ̀ fún wa.
في من لا عين رأت ولا أذن سمع ولا خطر في بشر في قلب بشر قط في من لا عين رأت انت تبرين بلا الجنة في من لا عين رأت انت تبرين بلا الجنة ولا أذن سمع انت تبرين بلا الجنة ولا خطر في قلب بشر قط انت تبرين بلا الجنة لدادا أقول ادعو الله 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 ادعو الله
إرام أزات إليما إرام أزات إليما وما قام كم قام وما بيا قدام وما بيا رو تمان نورو زوائي تمان نورو إنتي ما فين قولي إنتي ما قولي باتا تبقى بس يقولون بس قولي ريبي بس ما زيتوان التي لم يقل لك نسلها في ذيب الله التي Allah ilaha illallah shaddad when he and that time where and he was a bit alone in the Lord like jannah when he what were you doing when you said when you like I can't you mother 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 I can't you m
شنو واي تو اكو ديك كيني بلا جنه هاني اجنه لون قومي ام سلابه راي قومي شي بوكو وين شي بوكو انت ما عارف بعدين ولا لون تنسي بين كم سال جنه شدات قولوا يا جان كان يجي بني شدات انت اللي هي اللي شدات توف ستان هاش شدات بطلوا واحد بعمره ولو قال كوني هري ملائكه طلعوا من جوه قالوا يا رب واني قالوا اني جوه ملائكه اي في سبع الجنه له ما باقي مره ولو ده ولو ده ريكومبنس ان توتا قول ما باقي الجنه يا رب قول شو بقى انت في هنا شداد كما بقى اوبال لو انت توبانا انت لاي اوبال دي لو ما جاي كي شي بيتي الله اكبر الله واني كيما ليتي الجنه تيله تيله وما هو ولو علي انا ليه بيجي كيج اجنن دي ملون تي تي شادار ابا في جي كيج كي كريبا اي سي تي دبا تي هو دي بي كان جا سيلو اجنن ري ابا انت تبا هو انا عادي كيج يا ين الله تبا تولوا لا اله الا الله انت بقى وانا هو دون شابكو الله ما دي اغونا اذا ولك في سميع لا شيخ وهي ان وما ان يا ما بيلو يبيلو يبيلو تو يارابي يبيلو تي تي ادو قراي قراي تي ما ندير تي ما كما تجو ما نسي باي شيو يو كو شي لا تاوري باي شوا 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 يو فايا شوا yo fire lati papa yao to bai fa ba mo po skin yo ko lo you know what for you mean ti body e ba ti wan je to ba ti fe de egun o tun fa la aso ara en ri bu yo tun ti ba si je ara allah wa akbar da ka du ta ma je to mi la le de isi kul ama uliki ya fa yu sa allahum asanatu a الامر يا اتيهم نزيل تكاد تميز من الغيظ كلما اولك يا فيها فوج سالهم هزلتها الامر يا اتيهم نزيل تكاد تميز من الغيظ ان تاتي دائما جاء لما ملك ان في بنو يقوم لا اله الا الله ama fa kan ya to dubinu kun la ma wole ki afia fa oju ijo ijo lolohun si mo ro awon yen sinu won ni wole ko kan bashi ni bashi awon kini lele la ilaha illa allah bashi awon kini lele kun la ma wole ki afia fa oju sa allahun hada lahu to ma ti gbe won de bayi ko to won be en to lohun bi se get man na maliki ni je mali alam ya atikum nazir ijo wole yin ijo oju ni nuwo si wasi bu ilo se la ilaha illa allah ijo wole yin ijo ni gan ti wo si wasi bu ilo se la vi shori re pupo alhamdulillah ori ni la wani kan afa ko po mo alo woni kan ma kan debi fu sallallahu alaihi wasallam ijo to lo da al qalam pen di divine pen olo al qalam al qudra di majestic pen batolo ko to da bayi e ba si man ko kala mo na mi e ba si man ko ka pe mo kala mo lo na ti ri nu o na ni ma la la ni bayi walla walla wal walla yi una bayi
tel kalam wolong patolong to datono anke tek tub ya kalam wo kalam mo konkre ko ni kini ko wala ma zo to iktub bismillahir rahmanir rahim wa qul bismillahir rahmanir rahim wala ma ni iktub tuko wala ma ko ko ummat nuh alayhi salam ummat muslima ijanu on sele on fuko yu'azibuhum allah allah wasbi ajahu ijo ibrahim on sele on allah wasbi ajahu ijo musa on sele on allah wasbi ajahu ijo isa on sele on allah wasbi ajahu wako ummat muhammad sallallahu alaihi wasallam nabi on sele on wako de fodo musa bi ajahu allah ni tuba ko iwo de kan ni bijo ni fere fere ta'ajjab ya kalam wa kalam lulla kai o fe so so wona yi because of his nearness. Oh, what are you going to only man's happy channel. What's up, man? Man's happy channel. Let's get it better than that. Only possible. You must have never been possible. You have been he is both the spectacle and the spectator. Ti e ba to bi lo die. Tai wa nwo, won ni wona nwo da re. O ni won nwo do gana mo. Tori e lo lo se to bi. Allah. Ana bi the spectacle. Wona the spectator. Ya ola o ara hun ni kan. Shamsu wa la qamaru wa la nujum wa la lahu Adolla amalahum
gbogbo ṣe wọn yóò sọnù hàn ní rí ẹ̀sán kankan lórí ẹ̀ wà láti ìnà àmọ́nú àwọn tí wọ́n bá gbàtọ́ lọ́hún wà á mílò sọ́ọ̀lì àti tí wọ́n tún wá ṣe àwọn aṣẹ́ rẹ̀ wà á mọ̀nú ìmọ̀ọ́nù sílà aláàmùhàmàdì kafara ni musajja ati wa ansila ba walladina amanu wa amilu salat walladina amanu wa amilu salihat wa amanu bima nuzila ala muhammadin wa lahaqqu bi rabbihim kafara ni musajjatihim wàhásílá àbáàdà wọn. Wọ́n lásìlá àmọ̀nù ẹni tó pọ̀ lọ́wọ́n bá gbọ́ gbogbo tó lọ́wọ́n bá ti sọ wọ́n lásìlá àmọ̀nù ló kọ̀ hàn gbogbo átíkùlọ̀ fèkú sọ. Ìmọ̀ ìbìláhì ọmọláyẹ̀ká ti ọkùnrin tóbi yí ọkùnrin tóbi yí ọjọ́bìnrin ọlọ́run dáná dájẹ́ náà ó dẹ̀gbà pé kádàrá ń bẹ dáadáa rẹ̀ àti ìdí ìdí dáadáa rẹ̀ ìdẹ́kíndé tó bá ti sọ pé alìdàdínà àmọ̀nù tó bá dẹ̀dí sọ yóò mọ̀ fi kí nǹkan tẹ̀lé wà á mílò sọ̀rọ̀ àti tí wọ́n ti wọ́n ṣe àwọn ọ̀ṣẹ́ rí ẹgbẹ́ àpẹẹrẹ tẹ̀lé nù wà á mọ̀nù obìnrin lọ sílà àmọ̀nù wọ́n lọ sí àmọ́nù àmìsọ ní àti ilé alákọ̀ọ́kọ́ tó bá fi kọ́ mọ́jú ìbátan wọn kankan láì tí ń bẹ́ẹ̀ bìyẹn náà but ó ẹ̀sítẹ́ríkẹ̀ ó àìláìtẹ̀ wà á mọ̀nù bímọ nùzílà alá muhammadu ó wà gbà pọ̀ láì ta sọ̀kalẹ̀ fún muhammad wọ́n ní wàdà àkọ́ mẹ́ rọ́bì wọ́n that is the reality from your lord ẹni tó bá gba quran gbọ́ quran lò dodo gan látọ̀dọ̀ ọlọ́run ni kàfàrà àníwọ̀nsẹ̀ yìí àti ọlọ́run yìí níbò wọ́n ṣe mọ́ wọn gbogbo ẹ̀ṣẹ̀ wọn ní ìrèsì wọn á sì láha bá aláwọ̀ nísìnyí ọdọ́mọ tuntun ni anabi ni condition of condition kò fún wa dẹ́nu wàlúùláyà lẹ́mọ̀ ọtọ́kọ̀ọ̀kọ̀ ọlọ́run ní condition mi wọ́n wàláhì tàlà gbogbo yòókù kálọ̀ wínú ìyẹn ló ń jẹ ọkà lóòkù àìríra là ń jẹ fún ọkẹ́ mọ́jì yẹn ní ti kúkúrú anábì ní kí anábì gbé jáfàrù sẹ́yìn lẹ́yìn àkúnmí àbẹ́yìn kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀ àbẹ́yìn ẹ̀ṣin rẹ̀ nǹkan tí ń gbòde anábì gbé jẹ́ olùdíyà jáfàrù àtàárí fún manáhánà ní o mọ̀ mí tí kò mọ̀ mí o mọ̀ mí tí o mọ̀ mí ní ìmọ̀ tó bá lóun mọ̀ kò ní gbọ́ ìmọ̀ ọ̀fẹ́ gbọ́ mi ó lè mí mi ìlú ọlọ́run kọ́kọ́ dá akọ́dánù bọ́lá fún àwọn ó ní ìṣe báyìí wọ́n bí yẹ díìlì wá ìlàhà àṣì ọ̀pẹ ọwọ́ mi níbẹ̀ bọ́lá fún àwọn ìṣe báyìí ẹnì ká kó orí nígbàgbọ́ ọ̀pọ̀ kí wàá gbọ́dọ̀ abẹ́bí kò lè wọlé. wàhánà àwọlù mọ́nù wàhánà àwọlù ṣáàbì wà wọ́n lè mọ̀ ṣàfà èmi ní kọ́ sí kẹyìn èmi yìí pẹ́ tèmi lọ́wọ́ lè kọ́kọ́ gbọ́ èmi ní kọ́kọ́ dìde nílẹ̀ tó bá dé ọgbẹ̀rẹ̀ kìá mọ̀ lóbi ní ìṣe fáàrí wà á na sẹ́yìn wọ́lọ́dà adam lọ́wọ́ kó gbọ́mọ tí adam ọ̀bí gbogbo tí ń jẹ́ èyí lọ dáyé wọ́lọ́dà fáàrí alábìyẹ làwọn nìkan wá ní èyí wọ́n lọ́wọ́ ní ìṣẹ́lẹ̀ méjì nítorí kọ́fẹ́ wọn lọ́wọ́ tó lè dá wọ́n á kún mọ́lẹ̀ bí sinẹ́yìn wọ́n á ṣe ìdá àlùkálà wọ́n á dá láwù ó tún wá dá aláṣí ó tún wá kún fọ́tọ̀ olùkí sinẹ́yìn ó tún wá dá kùrì sí yìí ó tún wá dá omi ó tún wá dá sẹ́mọ̀ ó tún wá kún sinẹ́yìn ó tún wá dá ìgbẹ́ ó tún wá dín ìyẹn lọ ìdílé èmi ni adájúri manahana ìjọ mọ̀ mí adájúri manahana
لكل نبي دعوة مستجابة فأحبه اسمي بالقيامة أشفاء لكل نبي دعوة مستجابة فأحبه اسمي بالقيامة أشفاء هو that opportunity lati bere tolorun ko fe se ko pa tolorun ko se ko si se eleke adamu ti bere o ti bere si e o ti fi tora afori ki lori mo jesu lu mu ti bere ti e o mi paye re ni ibrahim ti lo ti e ninu na abi ko ye ko fi toro ismaila ati ise aka ta ki ninu mo musa ti toro ti e o mi ko fi re awon na isa ti lo ti e o ti fi joku ni re anabi le mi mo toju temi n ba ju si fe yi Ashifa o Jawana mata je da ta bi lu fi